bá àwọn partners wọn sọ̀rọ̀ pé gbogbo bí ta bá ti lọ ń bá wọn sọ̀rọ̀ lẹ́yìn ọkọ máa gbọ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé yẹn lọ́tọ̀ wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn pé gbogbo bí tí Yorùbá àti Biafra bá ti ń bá ẹni ìlú sọ̀rọ̀ kọ́ máa gbọ́ sí wa lẹ́nu pé because àwọn ọba wa ti sọ pé Nàìjíríà gbọ́dọ̀ exist sọ dáadáa kí ló dé tí Oríyọmí Hamzat ò lè máa fi time sílẹ̀ láti máa sọ̀rọ̀ Yorùbá nation lórí platform wọn ní Àgídìgbò ṣèbéyìn diaspora náà lẹ́ ń fọ́ndẹ̀ ṣèbéyìn diaspora lẹ́ ń fọ́ndẹ̀ tẹ bá ń fọ́nd nìkan gbọ́dọ̀ máa san tẹ fẹ́ náà kí ló dé tí Yínká Ayéfẹ́lẹ́ platform ẹ̀ tí kò lè máa fi time sílẹ̀ even if it's got 20 minutes kó máa sọ̀rọ̀ Yorùbá nation wọ́n rò pé in táwọn ṣe nísìn pé àwọn sá fún gọ́ọ̀mẹ̀ntì àwọn sá fún ikú but ikú ń palẹ̀ Yorùbá lójoojúmọ́ ikú dẹ̀ máa padà wá mú kíni ó máa padà pa gbogbo ìlú náà ni including myself ṣé mo parọ́ mọ́ David Lami polo Nàìjíríà ní ṣe bí wọ́n lárí ìbárí fídíò tó sọ̀rọ̀ nísìn ẹ expect káwọn ọba sọ fún yín wọ́n ti sign agreement mo ti challenge àwọn ọba yẹn nísìn pé kọ́ jáde kọ́ ṣe fídíò káwọn jáde kọ́ ṣe fídíò pé àwọn ọmọ kankan nípẹ̀ à lè mú yẹn dání as a document pé wọn ọmọ kankan nípẹ̀ but tó bá jáde that means something has been tó bá náà wọn sign any agreement kọ́ ṣe fídíò jáde kọ́ ṣe communicate but I need the video ó dẹ̀ gbọ́dọ̀ wá láti Ilé Ifẹ̀ ó dẹ̀ gbọ́dọ̀ wá láti ọ̀dọ̀ bàbá wa Àwùjalẹ̀ ó gbọ́dọ̀ wá láti Èkìtì ó gbọ́dọ̀ wá láti Abẹ́òkúta gbogbo àwọn ibi tí àwọn ọba ńláńlá wà a gbọ́dọ̀ gbọ́ voice wọn pé àmọ́ kankan nípa amalgamation tí Koiki sọ yẹn bẹ́ẹ̀ bá ti sọ bẹ́ẹ̀ ẹ mọ̀ nípa ẹ̀ tí ọba kankan bá ti jáde láti sọ pé àwọn ọmọ kankan nípa ẹ ti sign amalgamation. kí gbogbo ẹ̀yin olóòfẹ́ àpàrà sórí ìkànnì Yorùbá Space TV níbi tá a ti máa ń mọ àwọn ètò àti ìròyìn wá fún yín lórúkọ òjọ̀kan gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà pàápàá nílẹ̀ Yorùbá ti wá ẹ wo tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí ẹ bá wa subscribe ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lóko nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta ẹ wo èyí tá a tún fún wa fún yín lónìí àrà ọ̀tọ̀ ni ó yá ẹ wá lọ bó ṣe ń lọ ẹnì tó níbẹ̀. According to the United Nations, we know, stated clearly that we can't and we shouldn't sit back if we want our own self-determination. And under the rules of engagement, self-determination is an inalienable right. And that right must be respected by the United Kingdom that colonized Nigeria and continue to push for 2075 agenda on Nigeria, especially when millions of Yoruba people and the Biafra and the Arawa and the Ijaw are calling now that this unity is no longer working. And this unity must now be respected under Article 3, the right of the indigenous peoples that have the right to self-determination by virtue of that right. They are freely determine their political status and freely pursue their economic, social, and cultural development. But the UK government wants to put Nigeria together as it was done under a fraudulent 1914 amalgamation that has expired in 2014. We will not be able to stay in Nigeria for 50 years. So we are pleading in advance that the crisis that the UK government is pushing towards Nigeria must stop now. The UK government, under the current administration of the Labour Party, must pull back the agenda that the Yorubas must remain in Nigeria till 2075. Our leaders have spoken, and they have spoken clearly, that the Yoruba do not want to be part of the British amalgamated Nigeria again, but yet the British government under the current Labour Party are pushing that every Yoruba should sit back and remain in a one Nigeria till 2075. Many of us would have come to our old age, and that means it does not still guarantee that we will still be able to fight as at the time. This is the reason why we are saying
it is not yet too late that we sit back on the round table and do the needful to the dissolution, the amalgamation, or the breakup of Nigeria into smaller units as it was done during the Soviet Union, where Lithuania, a population of 2.7 million, has become a country after pulling out of the Soviet Union in the 1980s. The Yorubas will pull out by fire, by force, by a peaceful means, or by war. Fáǹfààní gbogbo ọmọ Yorùbá, a tún fi opportunity nídàkún pé kí gbogbo àgbáyé kó rọ United Kingdom lábẹ́ Labour Party pé àwọn ọmọ Yorùbá àti Biafra àti Arewa àti Ìjọ wọ́n náà wọn ò lè dúró títí di 2075 tó máa jẹ́ 50 years tí Britain ń push pé kí Nàìjíríà wà together. Àwa ń rọ ìjọba Amẹ́ríkà èyí tó máa gbàjọba ní January tó ń pè ní Donald Trump kó pe UK ṣàkíyèsí fún ogun tí wọ́n ń pè sínú Nàìjíríà nítorí pé ogun Sudan ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́ tí wọ́n rí yọjú. A fẹ́ kúrò nínú Nàìjíríà àmọ́ a fẹ́ ìtàjẹ̀sílẹ̀, àmọ́ bí UK ṣe ń tì lọ báyìí ìtàjẹ̀sílẹ̀ máa wáyé o. Ogun ń bọ̀, à ń sọ fún gbogbo àgbáyé èní ní ọjọ́ 9 nínú oṣù kọkànlá ọdún 2024. Kò sẹ́ni tó máa lè dá Yorùbá dúró nígbà tí a bá bẹ̀rẹ̀ wàhálà nínú Nàìjíríà. Àwa ń dákun à ń rọ gbogbo àwọn tó jẹ́ ọ̀rẹ́ Nàìjíríà láti Germany, France, China, India, Pakistan títí dé àwọn African countries pé kó pe ìjọba Britain ṣàkíyèsí pé àwọn ọmọ Yorùbá lábẹ́ bàbá tiwa, lábẹ́ lídà wa, wọ́n ní a ṣe Nàìjíríà mọ́, a ní ẹ̀tọ́ láti jókòó ìjókòó àlàáfíà gẹ́gẹ́ bí intí United Nations sọ pé aláǹfààní àti dádúró gẹ́gẹ́ bí ẹ̀yà. Àmọ́ ṣe ni UK tí Labour Party jẹ́ ẹni tó ń darí ẹ̀ tí wọ́n ń sọ fún wa pé a gbọ́dọ̀ wà nínú Nàìjíríà títí di 2075. Ogun ni wọ́n ń pè yẹn o. Bógun bá dẹ̀ dé, a bá UK, a bá America, a bá African countries nítorí pé refugee máa pọ̀ ní gbogbo borderline. À ń fi eléyìí tún sọ fún gbogbo àwọn balẹ̀ Yorùbá pé ẹ pera yín jọ kẹ jáde kẹ jẹ́ ká mọ̀ pé ẹ tí sáìnì dọ́kúmẹ́ǹtì tí wọ́n gbé wá bá yín. À ń fi àsìkò yìí rọ gbogbo balẹ̀ Yorùbá pé kó jáde láti ṣe fídíò láti jẹ́ ká mọ̀ pé wọ́n sáìn dọ́kúmẹ́ǹtì tí British gbé wá fún wọn pé kó tọwọ́ bọ̀. Nítorí pé kí ni ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí ó gbọ́dọ̀ níyanjú o ní kíákíá tí kò gbọ́dọ̀ pẹ́ ju bó ṣe yẹ lọ. Torí pé a ní jókòó títí di 50 years látinú Nàìjíríà. Ogun ni àwọn bá ń pè yẹn o. Mo ń fi àsìkò yìí gẹ́gẹ́ bí iléeṣẹ́ èyí tí a mọ̀ sí Koiki Media pé káwọn bá jáde kó jẹ́ ká rí fídíò pé àwọn ọmọ kankan nípa ẹ̀, àwọn ọ̀dẹ̀ tọwọ́gbọ̀n kankan kí a lè jẹ́ kí ọkàn wa balẹ̀ torí ọkàn ọmọ Yorùbá ò balẹ̀. Ogun lẹ̀ ń pè, ogun yìí máa dé láìpẹ́ láì jìnà nítorí pé a nígbà o. Nǹkan máa bàjẹ́, nǹkan máa dàrú, a máa bà nǹkan jẹ́, a máa dà nǹkan rú gidi ni o. A máa wọ palace, a máa wọ gbogbo ibi tó bá jẹ́ ká wọ̀, a máa bà nǹkan jẹ́ gidi ni mo sọ. Nítorí pé a lè dúró títí di 50 years. 50 years jẹ́ nǹkan tó jìn púpọ̀. Àwọn balẹ̀ Yorùbá ẹ jáde síta kó tó di pé ogun máa wọlé sílẹ̀ Yorùbá. A máa pe ogun o, a máa pe ogun o, a máa pe ogun sílẹ̀ Yorùbá o. Mo ti sọ lèmi náà o. Ẹ sọ fún àwọn ọba kó jáde ní kíákíá. Nítorí náà ogun ń bọ̀ o. Mo ní sọ jù báyìí lọ, mo dẹnu dúró ná. A very good afternoon and welcome once again. Let's listen one more time to David Lammy on the interview he granted to the BBC while he was in Lagos. My name is Olayomi Koiki. Share the program and let's kickstart. Africa is realizing its potential. And the truth is, if I'm in the Gulf, when I speak to foreign ministers, they're talking about the continent of Africa. It's important, I think,
that the UK is present in that conversation. We have historic relationships, because what I've heard is that the UK stepped back somewhat over the last few years. It reflects on our trading figures. There is much that I think we can do together over the coming months and years. We can't have this conversation without talking about reparations. You're in Lagos. There was a huge port here where during the slave trade era, Nigeria, among other nations, pushed for reparations. First of all, do you believe the UK should pay reparations? Look, I think that when we look back on that period, there were many horrors. I am the descendant of enslaved people, so I recognize that. But what I'm interested in is looking forward, looking to the future, looking to deepening those partnerships across the Commonwealth family, trade and investment, growth. That is what gives young people jobs. Irọ́ ni David Lammy ń pa níbẹ̀ yẹn. Irọ́ ni ó ń pa fún gbogbo ọmọ Yorùbá. Kò sí iṣẹ́ nílẹ̀ Yorùbá, kò dẹ̀ sí ọ̀nà tẹ́lẹ̀ fi ríṣẹ́ ju pé àwọn tí wọ́n fẹ́ gbé wá síta, àwọn tó máa wá bá wọn ṣiṣẹ́ ní UK. Ọ̀rọ̀ tẹ́ gbọ́ nísìnyí, òun ló jáde látara David Lammy nílùú Èkó tó ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé a gbọ́dọ̀ wà nínú Nàìjíríà títí di 2075, 50 years. Wọ́n wá ń bí pé ǹjẹ́ wọ́n máa sanwó padà owó ẹrú, ìyẹn ẹrú tí Bírítéènì tí wọ́n kó gbogbo àwọn bàbá ńlá wa, àwọn ìyá ńlá wa látara ìdí táwọn ọba àti àwọn British níjọ́ náà lọ́hùn tó fi kó wa lẹ́rú for many years. Ó náwọn lówó kankan táwọn máa san, ó ní kò sí tó ń pè ní cash transfer. Tá bá rántí pé ọ̀rọ̀ yìí ni wọ́n fi pa late MKO Abiola nígbà tó ń béèrè fún ẹ̀tọ́ reparation. Àwọn ò béèrè fún reparation, à ń béèrè fún òmìnira Yorùbá. Kò síbì kankan tá ti ń jáde tá sọ pé a fẹ́ kí British sanwó padà fún wa. Àmọ́ British ò lè kó wa jọ sínú Nàìjíríà tó wá máa sọ fún wa pé àwọn máa fẹ́ kí Nàìjíríà di the 5th largest economy by 2075. Ìdí tí mo ṣe tún lọ mú fídíò yìí wá láti fi fún yín ní opportunity. Ẹ̀yin tẹ́ ṣì ń sọ pé irọ́ là ń pa, ẹ̀yin tẹ́ ń sọ pé wọ́n ti sign amalgamation, ẹ̀yin tẹ́ ń sọ pé kò sí nǹkan kan tó jọ. Wọ́n bi David Lammy, the foreign secretary, pé ǹjẹ́ bí nǹkan ṣe ń lọ yìí ní Sudan, kí ló dé tẹ́ ẹ̀ dá sí tó jẹ́ pé ti Ukraine nìkan lẹ́ ń dá sí, ogun ń bẹ ní Sudan. Ẹ jẹ́ àgbọ̀n tó sọ. Would that mean a form of repayment to members of the Commonwealth? It's not about the transfer of cash. That is not the debate I think that people are wanting to have. They're wanting to talk about the future. What would reparations mean to you? It's about partnership. It's about working together. It's about climate finance. Ó ní àwọn olówó kankan táwọn fẹ́ san fún ìlú kankan tó jẹ́ àwọn ìlú tó wà lábẹ́ Commonwealth tí British colonize for 200 years. Ó ní partnership làwọn fẹ́. Partnership wo ló ń fẹ́ kí Nàìjíríà exist títí di 2075 kàṣẹ tó wá jókòó láti gbé yẹ̀wò. Ìyẹn la ṣe ń béèrè lọ́wọ́ Britain pé kí ló kàn wọ́n nínú tó ń lọ mọ́ nísàlẹ̀ nígbà tí gbogbo tó ń lọ ní Sudan tó súnmọ́ wa ẹ̀ dá sí. Ẹgbọ́n kan tí arábìnrin bí nítẹ̀síwájú sí. It's about tech and creativity. The worst humanitarian crisis currently in the world is happening in Africa. Wọ́n bí pé the worst humanitarian crisis tó ń lọ lọ́wọ́lọ́wọ́ inú Áfíríkà ló wà. Kí ló dé? Kí ni Áfíríkà ṣe fún British? Kí ni Áfíríkà ṣe fún international community? Àti pé kí lọmọ Yorùbá fẹ́ ṣe láti gbára ẹ̀ jáde? Àwọn ọba à ń sọ fún yín pé kẹ́ gbóhùn síta, kẹ́ jẹ́ ká mọ ibi tẹ́ dúró lé, ẹ jẹ́ ká mọ ibi tẹ́ fì sí, nítorí pé ọ̀rọ̀ tó ń bọ̀ yìí ó máa di ogun burúkú tó máa tún di another humanitarian crisis. Ṣó wá da kílẹ̀ Yorùbá jẹ́bi tí humanitarian crisis máa wà bó ṣe ń lọ ní Sudan? Ẹ jẹ́ á tẹ̀síwájú. Sudan is at the brink of collapse. Your government has not been very vocal about it. Wọ́n ní ìjọba Britain ò ṣe kankan látìgbà tí Sudan tó ti wà on the brink of collapse. Nigeria ti wà at the brink of collapse, but British ń sọ fún wa pé ká sì jẹ́ ká wà together for 50 more years títí di 2075. 2075 fi 50 years kún ọjọ́ orí ẹ. Ṣé ìwọ gan máa wà láyé? Àti pé tó bá tẹ̀ ti lọ, níbo ni ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ wà? I see that there is a recent
deck appeal for Gaza and Lebanon. I'd love to see something. Ṣé torí pé Sudan jẹ́ gẹ́gẹ́ bí aláwọ̀ dúdú tí Ukraine jẹ́ gẹ́gẹ́ bí ibi tí a mọ̀ sí aláwọ̀ funfun, ṣé wọ́n play in tó ń pè ní racism? Is the British government playing racism with Sudan and Ukraine? Kí ló ṣẹlẹ̀ tó jẹ́ pé wọ́n ń dá sí tó lọ ní Ukraine yet wọ́n refuse láti dá sí tó lọ ní Sudan? Ṣé torí pé ó jẹ́ ibi tí a pè ní ilẹ̀ aláwọ̀ dúdú? Commensurate, frankly, for Sudan. I intend to make Sudan my priority over the course of this next month. I will be in New York raising the issues, both the humanitarian issues, but also how we bring the parties together to try. Wọ́n náà fẹ́ bring the party together. Ìyí tá ń bèrè fún ní self-determination wọ́n gbé party together. Let's tell the British government you are already calling for a war in Nigeria and nobody will be able to stop it when it kickstarts. Let's continue with the program and let's leave that video. We play it back again. My name is Olayomi Koiki. Today is the 9th day of the 11th of November 2024 at exactly 13:05. Mo kí gbogbo wa pé ṣé dáadáa ni mo bá yín. As we continue to discuss, as we continue to engage, as we continue to share knowledge, as we continue to review, as we continue to ask questions, and as we continue to speak to the world about our plight and our quest to self-determination. Under the right, under African Union, under European Union, and under the United Nations Charter. One thing we must understand is that there is still a lot to be done to bring the conscious awareness to millions of Yoruba people. And that means that we will continue to discuss, we will continue to review, and we will continue to see how we can do more to highlight all the dangers that we are talking about. There's a lot of dangers we've had from the military, that we now have a new set of terrorists that are operating from Kebbi to Sokoto. That is a little bit of concern, and that is something that a lot of us must worry about as well. As we are doing this program, please help us to share and invite others to do so. It is important that nobody sit back at this particular junction. We are currently now in danger because we don't know how powerful these new terrorists are operating. But let's take us back one more time, as we always say, that when Malafia Obadia was telling us about the Boko Haram, I'm sure many of us that disputed it did not realize that there will be more Boko Haram that will be coming. Who are the Boko Harams? We know them. Who are the the ISIS? We know them. But who are these new terrorist group? And how should we be worried and concerned, in the next future as Yoruba people that remain in one Nigeria? But before we do that, maybe we should listen to what this man told us before he was killed under Obasanjo's government, and that is Uncle Bola Ige. Àwọn ọmọ wa tí wọ́n ní iṣẹ́ dáadáa lọ́wọ́ tó jẹ́ pé inú wa sì dùn wípé Ọlọ́run bùkún ọ̀pọ̀lọpọ̀ wọn ti bá ọkàn wọn dá májẹ̀mú wípé ní agbára Ọlọ́run by 2000 AD òmìnira máa dé fúnlẹ̀ káàrọ̀ òmìnira. Èmi sì mọ̀ dájú wípé Ọlọ́run Oòduà, Ọlọ́run Ọ̀rànmíyàn, Ọlọ́run Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ọlọ́run Adékúnlé Ajáṣí amúwadé ilẹ̀ tuntun náà níbi tí ẹ̀gbin ìyà àti ìrẹ́jẹ kò ní sí fún ọmọ káàárọ̀ òjíire mọ́. Tàbá ń sọ̀rọ̀ nípa ilẹ̀ ìlérí tí a fẹ́ lọ yìí, àwọn tí ọ̀rọ̀ òye wọ́n máa kù bí egbére. Lójú àwọn egbére tí mò ń wí, ó dàbí ẹni pé ohun ẹ̀yẹ ni kí ènìyàn máa wà nínú ẹ̀gbin, nínú ìyà, nínú ìrẹ́jẹ.
bá sì fojú wo kì í ṣe àwa Yorùbá nìkan nìyà ń jẹ ní Nàìjíríà bí Yorùbá ti bọ̀ wọ́n ní àrùn tó ń ṣe ojì náà ló ń ṣọ̀ọ́dún ohun tó ń ṣe Agbọ́yadé ń kọ́ o ìyà tó ń jẹ Ṣógbẹ̀yìn l'Abẹ́òkúta ń kọ́ òun náà ló ń jẹ Súlè ní Kòńtàgò. Ebi tó bá ń pa bàbá Búwà ní Adó-Èkìtì kọ́ tí ó yàtọ̀ sí èyí tó ń pa Ìkejùkù ní Abakaliki. Nígbà tí mo sọ Ìkejùkù ní ìsìn wá rántí tí wọ́n láyé ló ń jẹ́ kí rántí o. Nígbà tí a wà ní Òbúgà ẹ̀yin náà àti gbọ́ olóyè Akíntọ́lá ló ń pe Ọ̀gá ní Òbúgà. Ó wá polongo ẹgbẹ́ NNDP lẹ́sà òkè ló ń bí ọjà wa ẹ̀kẹ́ tó bá ti kọjá ẹ̀sà wípé ẹ̀ lọ sókè lẹ́sì. Ilé àwọn Ìkejùkù ló. Ìjẹ́bọ̀ àwọn aláìṣe action group àti NCNC àwa ni ọ̀gá àgbà yẹn ló bá kúkú mú ìgbé àti ìtúkú ló bá pa á lọ. Mi mọ̀ bóyá Bọ́lájí wà ní tí Bọ́lájí bá wà ní kó gbọ́ ilé yìí o torí tó bá di ọ̀rẹ́ mi á sọ fún ẹ. Chief Akíntọ́lá ó lọ sí òde ló wá ní wọ́n máa sọ men of integrity bẹ́ẹ̀ làwọn kan wà ní tí wọ́n integrity o. Bọ́lá tí ṣe o ti gbọ́ ṣùgbọ́n yẹn Àkúrẹ́ ìlú àwọn olú àti fásọ̀rọ̀ tí ilé ìṣẹ̀lẹ̀ Chief Akíntọ́lá ló ṣe campaign. Gbogbo ènìyàn wọ́n sì kó lọ́wọ́ sókè o. Gbogbo wọn lọ́wọ́ sókè. Gbogbo ènìyàn wọ́n sì kó lọ́wọ́ sókè. Gbogbo wọn ọwọ́ ni mo ti gbọ́ ni mo rẹ́ ní ajá sí. That was the late Uncle Bola Ige that died during Obasanjo government as one of the most iconic individuals in Yoruba land. But apparently we've seen the end result of him. Bí mo ṣe ń kí gbogbo wa pé ẹ káàbọ̀, mo kí gbogbo èèyàn olólùfẹ́ Koiki Media pé ṣe dáadáa la bá yín. Ó ṣe ni láàánú pé kò ṣe ni láàánú but ó wà very a little bit depressing that as much as à ń jáde ní gbogbo ìgbà pé kẹ́ fún wa ní support yín, ọ̀pọ̀lọpọ̀ wa ń wo fídíò, kódà ọ̀pọ̀lọpọ̀ ń fi fídíò wa náà wọ́n fi ń ṣe awareness fáwọn èèyàn tí wọ́n tẹ̀ ń rí opportunity pé wọ́n rí kọ́bọ̀kọ́bọ̀ lórí ẹ̀ tí kò dẹ̀ ní kankan tó bí wa nú. Bọ́tà bá jókòó pé kẹ́ ran iléeṣẹ́ yìí lọ́wọ́, mo fẹ́ kẹ́ tọwọ́ bàpò ni, kò ṣe pé à ń force yín, but support yín fún media yìí nísìn ó wà very very unique and important. Tá bá ní a fẹ́ kí media yìí kó túbọ̀ tẹ̀síwájú kó lè máa rí nǹkan tẹ́lẹ̀ fẹ́ ní ti Yorùbá nation làwa gbé dání o. À ń bẹ̀ yín ni pé kẹ́ jọ̀ọ́. Mo sọ pé èmi fúnra mi ti nú owó ná ọwọ́ mi, mo ti ra fóònù 3 àti ná up to £1 million láti make sure pé àwọn ọmọ tẹ̀sẹ̀ ń gbọ́n wọn nísìn tó ń jáde kẹ́ lè máa rí wọn gbọ́, kó má jẹ́ pé mi nìkan ni máa jáde lórí ibi iṣẹ́ yìí torí èmi nìkan kọ́ ó máa rẹ kẹ́tẹ́kẹ́tẹ́. Àwa ní kẹjọ kẹ bá wa túbọ̀ ó kù fóònù 3 tá sì tún need ká lè ra fóònù yẹn kíṣẹ́ lè máa tẹ̀síwájú torí àsìkò tá need kíṣẹ́ máa tẹ̀síwájú. Èmi kọ́ mò ń need èmi ní fóònù tí mo fi ń ṣiṣẹ́ níbí báyìí, mo ní laptop but fóònù làwọn ọmọ ilé lò nílé, kódà tá bá gbé laptop fún wọn gan kò síná kò sí kankan. Mo wá ń bẹ̀ wá tá bá rẹ́ni tó lè ràn wá lọ́wọ́ kó lè fún wa ní support yẹn, kó lè ra fóònù yẹn so that kíṣẹ́ lè máa dáhùn ní awareness creation.
báwọn ṣe máa tún sọ̀rọ̀ ó máa yàtọ̀ sí tèmi gbogbo ẹ̀ náà máa jọ mọ́ra wọn mo wá rọ̀ wá ẹ má fi wọ́n níwọ́ wípé because ṣẹ́rí media òun ló ní the biggest job nínú iṣẹ́ yìí and as everybody knows látọdún mẹ́rin this platform kò ní shift kódà ní gba advert mo ti sọ yẹn látọdún mẹ́rin ní rí advert kankan lórí platform wa so mo ń rọ̀ wá because we see that tá a bá remind àwọn èèyàn ẹlòmíì kò ń ṣe pé ẹ̀fẹ́ ṣe ó kọ́ skip mind yín pressure wà left and right but tá a bá fẹ́ jẹ́ ká kúrò ní Nàìjíríà ní 2075 this is the time tá a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn o ṣẹ́rí gbogbo ìta tí ń bá bọ̀ tẹ́lẹ̀ ṣẹ́rí game tó fi play nísìn ó yàtọ̀ sí ti 4 years ago a ṣe kúrò lórí tàwọn tí oníràkàtíà tó wà àárín wa tí mo fi máa reference wọn ẹ wo bó ṣe slow wa down for 2 years ìmí ìlà tuntun kó sí yo àtúntún kó sí ìmí báyìí pẹ̀lú ọ̀rọ̀ David Lammy àti UK government another ìmí láti fi make sure pé wọ́n suppress wa now how do we fight it media la need but when the media doesn't have money okay. Báwo la ṣe fẹ́ operate? We need substantial amount of money to continue to operate on this platform. I'm not talking about any platform. Platform tèmi mo sọ̀rọ̀. I'm speaking for my platform now because olúkálùkù ló mọ iṣẹ́ tó fẹ́ ṣe lórí platform ẹ̀. We have dedicated team and we have them that are ready to do a lot. Èyí tẹ́ máa rí àti tá a fẹ́ kẹ́ rí. And we are documenting a lot of things. But tẹ́ ẹ bá fún wa ní that support ẹ ń fún wa ní the moral support which is very good ẹ ń fún wa ní the prayer support but ẹ fún wa ní the financial support the financial support yẹn gangan òun dẹ̀ ní kókó tá lè fi exit Nàìjíríà Maurice Saraki just about a few minutes kí n tó go live 10 million ló donate fún wọn ní Ìbàdàn bí Ìbàdàn lọ ti ṣe event I don't know where they were having the event 10 million naira ó dà ń kó dé ọ brother mi ọ̀gbẹ́ni Bobby ni mo ti ń wò or bóyá another channel anyway ó kọ donate 10 million so that means pé àwọn prepare for 2027 whether we like it or not tá a bá gbé ìgbésẹ̀ tó pọ̀ dáadáa we will remain in Nigeria for 2027 and we will remain in Nigeria for 2075 I don't pray for such èmi ò pray pé ká wà nù Nigeria even tó bá possible gan before the end of this year. But how do we make that effort? It is part of you to support. Bẹ́ẹ̀ ṣe ń support àwọn tó wà nílé náà, ẹ gbọ́dọ̀ máa support media yìí because àwọn tẹ́ ń support nílé financially, most of them would not even endorse a Yoruba nation. It's because support kan rí lọ́wọ́ wa. Èmi náà ti send ìgbà tí mo ní láàárọ̀ ẹ̀. Èmi náà ti send 50,000 nígbà tá a di jẹ́ káwọn èèyàn kú. For how long are we going to be doing that? So mo bẹ̀ wá. Let us please help this channel so that we can grow faster and we can do a lot. So let's just please, remember that bẹ́ẹ̀ ṣe ń support àwọn tó wà nílé ẹ máa support the platform. Òun ṣe pé kẹ́kẹ́ wá gbọ́n kan tí Koiki sọ, only action. No, it's about making this platform to become more stronger. And there's a lot of things that we want to do. Òun ṣe gbogbo ẹ̀ la máa sọ fẹ́yìn. Ẹ̀yin kọ́ máa gbọ́ mẹ́sẹ̀gì yẹn ni. We did it before, we can do it again. And this is not the time to pay really attention time not to joke rárá. We are saying it. Ṣé mo parọ́ mọ́ David Lammy polo Nàìjíríà ní ṣe bí wọ́n lárí ìbárí fídíò tó sọ̀rọ̀ nísìn. Oh, expect káwọn ọba sọ fún yín wọ́n ti sign agreement. Mo ti challenge àwọn ọba yẹn nísìn pé kó jáde kó ṣe fídíò. Káwọn jáde kó ṣe fídíò pé àwọn ọmọ kankan nípẹ̀. À lè mú yẹn dání as a document pé wọ́n mú kankan nípẹ̀. But tó ọba jáde, that means something has been done. And I hope, many of us will help to make this platform stronger. Kò sí time, lásìkò yẹn mọ́. Britain will make a lot of moves. And àwọn dẹ̀ ní resources. David Lammy bá kúrò Nàìjíríà nísìn, á padà sí bíbá, wọ́n bá àwọn partners wọn sọ̀rọ̀. Pé gbogbo bí ta bá ti lọ ń bá wọn sọ̀rọ̀ lẹ́yìn ọkọ máa gbọ́. Bẹ́ẹ̀ tí mọ̀ pé yẹn lọ́tọ̀ wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn.
pé gbogbo bí tí Yorùbá àti Biafra bá ti ń bá ẹni ìlú sọ̀rọ̀ kó má gbọ́ sí wa lẹ́nu pé because àwọn ọba wa ti sọ pé Nàìjíríà gbọ́dọ̀ exist bí ẹ̀gbọ́n bí tí mo ẹ̀gbọ́n kan tí mo ń sọ Britain sọ fún àgbáyé through their network through their partnership because ọ̀rọ̀ partnership ni language tó ń lò orí ètò Koiki Media láwà ọjọ́ 9 nínú oṣù kọkànlá 2024 wọ́n sọ fún ìlú kọ̀ọ̀kan pé ẹ má fún backing fún Nàìjíríà fún Yorùbá àti Biafra torí wọ́n ti rí i pé méjèèjì yẹn fẹ́ pull out together tó bá dẹ̀ pull out ó dàbí àti yàn yọ shock absorber kúrò lára mọ́tò ni ó máa wálẹ̀ ni and if they are doing that àwa náà gbọ́dọ̀ gbéra láti jẹ́ kí àgbáyé mọ̀ pé irọ́ ni wọ́n ń pa àwọn ọba wa tó bá náà wọ́n sign any agreement kó ṣe fídíò jáde kó ṣe communicate but I need the video ó dẹ̀ gbọ́dọ̀ wá láti Ilé Ifẹ̀ ó dẹ̀ gbọ́dọ̀ wá láti ọ̀dọ̀ bàbá wa Àwùjalẹ̀ ó gbọ́dọ̀ wá láti Èkìtì ó gbọ́dọ̀ wá láti Abẹ́òkúta gbogbo àwọn ibi tí àwọn ọba ńláńlá wà a gbọ́dọ̀ gbọ́ voice wọn pé àmọ́ kankan nípa amalgamation tí Koiki sọ yẹn bí ẹ bá ti sọ bẹ́ẹ̀ ẹ mọ̀ nípa ẹ̀ tí ọba kankan bá ti jáde láti sọ pé àwọn ọmọ kankan nípa ẹ ti sign amalgamation ẹ má sọ fún wa pé wọ́n sign amalgamation bàbá mi Àjàlá ń pè mí lánàá pé kò sí kankan tó jẹ́ amalgamation wà wọ́n ti sign amalgamation that is a fact àwọn bá gbọ́dọ̀ jáde láti sọ fún wa pé wọ́n sign amalgamation if otherwise we will continue to shout that ẹ ti sign amalgamation ẹ má parọ́ fún wa ẹ ti sign amalgamation ẹ ti sọ fún British pé ká wà nínú Nàìjíríà for the next 50 years. And it is important that we continue to tell many Yoruba people that our life is now in more danger because wọ́n sọ fún wa pé more terrorism wọ́n build ẹ̀ ní Sokoto tí Kebbi ibo lẹ́rù kan kó wọn bọ̀ ẹ̀gbọ́n kan tí arákùnrin sọ tó bá jẹ́ pé rọ́là ń pa nígbà tó ń sọ fún wa pé inú igbó ló ti máa kọ́kọ́ ṣẹlẹ̀ wọ́n máa jáde sí títì ṣé wọ́n ti pa ọba lẹ́kìtì ṣé wọ́n pa ọba káàkiri nílẹ̀ Yorùbá títí dé Kwara State. Which is it for you, Dr. Obadiah? Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna? In fact, it is not only unable, it is unwilling, and we have good reason to feel that they are part and parcel of the killers. Let me make some revelations to you. That's a very big allegation, Dr. Obadiah. The government is part and parcel of the killers. Yes. That's big. Yes. Yeah. Okay, how would the government just say, oh, it is revenge killing and so on? Then you leave it there. Oh, because it is revenge killing and so on and so forth. The body language of this administration, the body language of the state government shows clearly that they have a hand in the killings. No doubt about it. Because, you see, General Abacha, and people don't give him his due. Do you think you would have tolerated such nonsense? And let me make some revelations, because some of us also have our own intelligence networks. Okay. Have met with some of the bandits. We have met with some of their high commanders. 1 or 2 who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Moving ammunitions, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They're already in the south, in the rainforest of the south. They're everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase 2. The phase 2 is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria. Mo wá ń bi gbogbo ọmọ Yorùbá pé ṣáà la fẹ́ dọ́gun sílẹ̀. Ẹ jẹ́ ká wo 2 years ago was that video. Only by almost 3 years ago. Only by 2022. Àdẹ̀wà ní 2024. Military then sọ fún wa pé we now have a new Boko Haram tó ń pè ní Lukarawas. Tó ṣe bẹ̀rẹ̀ ní Sokoto àti Kebbi. Níbo lẹ rò pé wọ́n ń bọ̀? Ọ̀dọ̀ wa ló ń bọ̀. You know why? Because there's an agenda
láti make sure pé bí a ṣe ń pariwo pa fẹ́ kúrò nínú Nàìjíríà wọ́n máa fi ara ni wá ọdẹ máa fara nira wọn ni kò ń ṣàwà lórúkọ Jésù inshallah lágbára àwọn tó nílẹ̀ Yorùbá torí pé ohun tá fi ń sọ̀rọ̀ lójoojúmọ́ ohun mẹ̀kúnnù tó ń bínú pé kí ló dé tí ayé rí báyìí fáwọn táwa bá wà òkè nílùú òyìnbó millions of our people are suffering kò ń ṣe pọ̀ lẹ́ni wọn. And this is the reason why the awareness must continue. Mo kí àwa tí wọ́n ṣe fi 10,000 pé ká fi ṣe lára owó fóònù bẹ́ẹ̀ náà bá send 10,000 tabaríyàn 10 tabaríyàn 20 ara gbogbo ta fẹ́ rà. Táwọn ọmọ tó ń bá mi ṣiṣẹ́ tó bá wà comfortable nílé a lè ríṣẹ́ kankan ṣe. That's a fact. And I'm squeezing myself with the little resources tí mo ní. And I pray Ọlọ́run àbò gbogbo aláṣìírí kò lè sọ èmi mo sọ fún yín pé mi ni last man standing. But what we need now is we need to prepare more of Koiki voices kó máa jáde kò bá jẹ́ fún 30 minutes kò bá jẹ́ fún 40 minutes mo dẹ̀ kí gbogbo medias wa pátápátá from the Yoruba world media níbi tí wọ́n ti ń gbé ohùn síta lójoojúmọ́ láti jẹ́ kó yé wa pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò sẹ́ni kankan tó ń bẹ́ ní kankan jà àbínú Bọ́lá Tinubu bọ̀ à ń sọ fún Tinubu pé a ti wà nínú danger. It is either you do something or you do nothing, but ní dákẹ́. We will not allow you to put us in that method of slave trade again. And this is the reason why tí a fi lọ sí the next discussion láti Yoruba world media as yesterday when our father, the leader of the Yoruba self-determination, spoke to us regarding what we need to know when it comes to ọ̀rọ̀ in tó ń lọ pẹ̀lú David Lammy nínú Nàìjíríà látara irọ́ tó ń pa fún rẹ̀ tó ń ṣàwá tó ní ká keep Nàìjíríà. We are telling David Lammy that Yoruba people under your British government will pull out of Nigeria peacefully with all the reasons that we must pull out because self-determination remains our right. And you must respect that right. David Lammy jẹ́gẹ́ bí òjíṣẹ́ ni fún ìjọba Britain but àwa náà gbọ́dọ̀ sọ fún wọn pé àwa tí a jẹ́ ọmọ ọkọ Yorùbá a ní àfẹ́ Nàìjíríà mọ́ ẹ máa kọ sínú comment section ẹ máa share program nígbà tẹ́ ẹ bá share program báwo la ṣe fi gbọ́ nǹkan tá à ń sọ nígbà tẹ́yìn náà bá pín ẹ bá wa pín. We are doing everything possibly best. A wà lórí audio tó ń pè ní Mixlr, a wà lórí Twitter space, a wà lórí Twitter, Instagram mi ti padà dúpẹ́ fọ́lọ́run. In as much as most of my utterances ni wọ́n ṣe máa ń shut down Instagram mi. But ẹni tó bá ti rí wa lórí Instagram, èyí lẹ gbọ́dọ̀ wá wa lórí platform tó kù, kò sí nǹkan tí mo lè ṣe sí yẹn. I wish I can control Instagram but I can't. Mo wá kí gbogbo ọmọ Yorùbá pé a ti bọ́ sí Saturday. Ọdún ń lọ lójoojúmọ́. Àwa ti lo 25, àwọn kan ti lo 35, àwọn kan ti lo 40. So ẹ wá ń sọ fún wa pé tí bá tún lo another 50 years nílùú á di 75 years. So ẹ ń sọ fún mi pé kí n má wá sílẹ̀ Yorùbá, ó kúkú bẹ́tà káwá dógun sílẹ̀ nígbà yẹn náà. Because in terms of one nísìnyí pé ká dúró sínú Nàìjíríà, ká dúró sí UK. Because if UK is push, yes, wọ́n fún àwọn níwèé lóòótọ́ ká bá lọ ṣiṣẹ́. So kémi wá ṣiṣẹ́ títí tí máa fi retire. Lóòótọ́ màmá gba pension. Millions of our people are not being paid pension. Wọ́n ò rí pension gbà nílùú òfò, nílùú burúkú. Wọ́n fi àjà wọn yẹn wá lọ́tún lọ́sì. Our people are suffering for a very long problem that British created. And this is the reason why we are trying everything possible best to stop it now before it is too late. Àwa nìkan kọ́ náà ń pè pàtẹ́ lọ. Even the Arewa are speaking now. Àwọn náà wọ́n fẹ́ lọ. Wọ́n ní àjọṣepọ̀ yìí kò wọ́ọ̀kì mọ́. Kólúkálukú máa lọ. Kò mú ìjà dání. And asking for a dissolution of Nigeria is not a war. It is just that bí bára wa ṣe mọ́. A lọ create borders ara wa. Olúkálukú á dẹ̀ máa ṣèjọba rẹ̀. That is all we are asking for. Nobody is asking for to kill anybody. Nobody is asking for anything more than. Moki, brother, I just saw it today at Kalamago TV. Moki gbogbo media as well. Like I said, this is not a one-man job. We are all playing multiple roles to create awareness. And Koiki Media nìkan lè dá ṣe àfi tí bá ti fẹ́ di monopoly. But what Koiki Media is doing is going to be pushing a different push. Because èmi ò fẹ́ káwọn media wa tó kù kọ́ máa sọ pé a máa ja ogun ẹ fìyẹn lẹ́fẹ̀ẹ́ mi
àti British government. And I know the reason why I'm saying that. Ẹ jẹ́ káwọn máa bá wa create awareness pẹ̀lú bàbá. Èmi ò fẹ́ kí bàbá sọ pé a máa ja ogun. Èmi sọ pé a máa ja ogun ní ogun la máa jà. Bó ká tó ja ogun yẹn, a máa create ọ̀pọ̀lọpọ̀ awareness. So mo kí gbogbo àwọn medias wa látorí wa olórí wa Dr. Zabi, the chairwoman of the Yoruba World Media. Mọ Yoruba World Media. Follow wa rí, lọ subscribe, sanwó síbẹ̀. Níbo lẹ wá fi ti máa gbọ́ Yorùbá Nation? Kò ń ṣe bíbá nìkan. Torí pé ibi táwọn bá ti ń sọ̀rọ̀, àwa máa wá gbé analysis wọn wá sí bíbá. Torí pé ibẹ̀ gangan ni àwọn ni the voice of the Yoruba people. Ẹ má bínú pé mo ti kí anybody tó jẹ́ media. Gbogbo yín ni mo rí tó ta bá bẹ̀rẹ̀ sí kíyàn méjì mẹ́ta a máa wà distracted. Ibi báyìí ò ń ṣeré pa rárá. Tí bá fẹ́ jótà fásùpé, mo lè máa jótà fásùpé. We are serious here. Àti wà in a danger because British fẹ́ make sure pé Nigeria máa exist for the next 50 years. Kódà àwọn ọmọ tàbí kalẹ̀ nísìn tá bá add 50 years mọ́jú wọn ẹlòmíì ò tẹ̀ ní ọ̀nà lé mọ́. Àkàlàmàgbò ló sì lọ́dẹ̀ yẹn nísìn. By the time tó bá add 50 years mọ́ àwọn ọmọ onímọ̀ ọ̀nà lé mọ́. Ànímọ̀ ọ̀nà lé mọ́ rárá. And àwọn tó jẹ́ ọba mo sọ pé King Charles gan máa ti pé 125 years tá bá add 50 years mọ́ age ẹ̀. Tá bá add 50 years mọ́ age bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ẹ̀mọye ọdún tó máa jẹ́ kọ́lọ̀ ńlọ́rẹ̀ mi bàbá yẹn. Tá bá add age 50 years mọ́ age yín ẹ̀yin náà máa wò pé níbo lẹ fẹ́ wà ṣé ká àwa kúkú bẹ́tà rọ̀ ká da gbogbo ẹ̀rú pátápátá látòkè délẹ̀ ká wá fi 47 years àbí 40 years ká lọ fi tún ilẹ̀ Yorùbá tò ká lọ pé gbogbo ohun tó yẹ ká pè ká ṣe gbogbo ohun tó yẹ ká ṣe ká lè stop gbogbo àwọn tó ń ṣe jàjẹ́ nílẹ̀ Yorùbá títí kan àwọn ọmọ Ìgbò torí àwọn ọmọ Ìgbò yẹn ló ràn pé máa ń focus lé bẹ́ẹ̀ ti gbàgbé pé Fúlàní wọ́n wà lábẹ́lẹ̀ Lebanese Chinese gbogbo wọn wà lábẹ́lẹ̀. So ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí ọ̀rọ̀ pé kí gbogbo wa fojú wò pé ká dàrú fún 3 years ká wá fi 47 years ká fi tún tò. I think that is the best option. But ẹ bá ní ẹ fẹ́ dàrú ẹ máa wà nínú Nàìjíríà for 50 years kò ní rí bẹ́ẹ̀ torí àwọn ọ̀gbọ́dọ̀ máa fẹ́nu wa pa fẹ́ gba Yorùbá Nation ká tó máa fẹ́nu wa sọ nǹkan míì. Àwọn èèyàn lè máa ṣàdúrà lójoojúmọ́ kò dẹ̀ ń ṣàwà nìkan là ń ṣàdúrà. Ọ̀pọ̀lọpọ̀ ti rí pé Yorùbá máa lọ àmọ́ jẹgúrújẹrá olè àwọn olóṣèlú tí wọ́n intimidate àwọn ọba wa mo fẹ́ ká kọ̀ sáré wo fídíò eléyìí. I like ká máa lo fídíò ní fídíò torí pé platform mi ó wà very very delicate. Wọ́n kù díẹ̀ ní just few weeks ago because tó bá ti strike wa a ní lè ṣe gbogbo tá à ń ṣe lórí ìkànnì yìí. Mo fẹ́ ká kọ̀ farabalẹ̀ ká gbọ́ brother mi Àṣàbẹ́ TV. Mo fẹ́ ká gbọ́ ohun tí bàbá yìí sọ. Àwọn èèyàn ti rí nínú ẹ̀mí nínú ara pé irọ́ ló ń pa ní ọ̀kọ̀ọ̀kan máa ti pè mí sí ẹ má pè wá àgbà kọ́ọ̀lù mi sí ẹ má distract mi ẹ má pè mí rárá ẹ fi ọ̀rọ̀ kọ́ọ̀lù sílẹ̀ nísìn ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́n tí bàbá yìí sọ níwọ̀nba kíkíní ẹni tó bá fẹ́ gbọ́ ìtókù ẹ lọ sọ́dọ̀ Àṣàbẹ́ mo kí brọ́dà mi Àṣàbẹ́ o ẹ kú iṣẹ́ takuntakun torí ẹ̀yin tẹ̀ ń bá wa sọ dáadáa kí ló dé tí Oríyọmí Hamzat lè máa fi time sílẹ̀ láti máa sọ̀rọ̀ Yorùbá Nation lórí platform wọn ní Àgídìgbò ṣèbí ẹ̀yin diaspora náà lẹ́ ń fọ́ndẹ̀ ibẹ̀ ní diaspora lẹ́ ń fọ́ndẹ̀ ẹ bá ń fọ́ndì kan gbọ́dọ̀ máa san tẹfẹ́ náà kí ló dé tí Yínká Ayéfẹ́lẹ́ platform ẹ̀ tí kò lè máa fi time sílẹ̀ even if it's got 20 minutes kó máa sọ̀rọ̀ Yorùbá Nation wọ́n rò pé in táwọn ṣe nísìn pé àwọn sá fún gọ́ọ̀mẹ̀ntì àwọn sá fún ikú but ikú ń palẹ̀ Yorùbá lójoojúmọ́ ikú dẹ̀ máa padà wá mú kíni ó máa padà pa gbogbo èèyàn náà ni including myself. So why are we living in denial? Kí ló dé tí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ nílé tọ́jú ní voices kí ló dé tí wọ́n reject Yorùbá Nation? Ṣé Yorùbá Nation fáwa nìkan ni? Ṣé Ìgbòho nìkan ni Yorùbá Nation wà fún ni? Ṣèbí àárín àwọn pásítọ̀ tó ń sọ̀rọ̀ kí ló dé tí bàbá Adébóyè refuse láti sọ̀rọ̀ Yorùbá Nation? Kí ló dé tí ìyá àdúrà Esther Ajayi kí ló dé tẹ̀ ń refuse? Kí ló dé tí Genesis àwọn èèyàn náà lọ sí church yín ẹ̀dẹ̀ ń pariwo pé Nàìjíríà gbogbo adé mọ̀ pé kò sí kankan ẹ̀mí kankan sí nínú Nàìjíríà mọ́rọ́ làpá. We are all liars and deceivers. Ẹ jẹ́ ká gbọ́n tí bàbá ìsọ̀ mú bọ̀. Wọ́n nígbà tó bá dé wọ́n ló á da owó sáàrin ìlú wọn náà kọ́kọ́ wọn wá gbé dìde pé wọ́n ló máa pa pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tán ti dá wàhálà lẹ̀ tán ti fẹ́ ibi wọn ni wọ́n ló máa clear gbogbo wọn pé ogun ọ̀run á darapọ̀ mọ́ wọn máa rò pé èèyàn ló ń ṣiṣẹ́ ogun ọ̀run ti darapọ̀ mọ́ yá pa dẹ́ndẹ́ àwọn èèyàn pé tó bá ti wá ṣe bóun gangan kọ́ ló máa ṣe president
pé tó bá ti parí iṣẹ́ yẹn tán wọ́n ní àkókò yẹn wọ́n nígbà tó bá dé wọ́n ló á da owó sáàrin ìlú wọ́n ní àkọ́kọ́ da owó wá pọ̀ wọ́n ní gbogbo síríìtì ẹ̀ mọ̀ rí owó pound sterling dọ́là wọ́n wá sọ pé àwọn ọmọ ọlọ́run náà tán bá lé owó yẹn pówó yẹn lọ́pọ̀lọpọ̀ ó bá lọ péjọba kan sì ń bọ̀ wọ́n ní yóò fọn owó dà síta pé gbogbo wọn tó bá ti lé owó wọn náà máa bówó yẹn lọ pé lẹ́yìn ẹ̀ ìjọba olóòótọ́ yẹn wá dé ó ń bọ̀ pé inú Yorùbá ló ti máa jáde bẹ́ẹ̀ ni yẹn máa jẹ́ kó wọ́n ló máa jẹ́ bàbá kan ṣe sọ kan wọ́n ní ó máa fẹ́ ìbọn ní ó máa fẹ́ níbi ẹ̀ tó máa fẹ́ ní làgán lẹ́nu. Hi there, did you know? wọ́n ní tí ẹ̀gún bá ti dorí yóò tó lé gan ó ti tásìkò tí ẹ̀gún fẹ́ yọ nìyẹn. Ọlọ́run sì mú solution àbọ̀ ṣùgbọ́n ẹ̀ńtà ńlá kọjá lọ́wọ́ lásìkò yìí sá Ọlọ́run fẹ́ fi draw gbogbo èèyàn kó súnmọ́ òun ni. Ọlọ́run fẹ́ fi fà wá. Bẹ́ẹ̀ ni ó fẹ́. And I don't want us to mix it up. Ọlọ́run fẹ́ fi fà wá yẹn kó ọ̀ ní kó wá ṣe Christianity wọn ò ní kó wá ṣe Islam wọn ò dẹ̀ ní kó wá ṣe àwọn oníṣẹ̀ṣe. Ọlọ́run fẹ́ fi fà wá ni pé nǹkan kan wrong nílẹ̀ Yorùbá tí a gbọ́dọ̀ rectify nǹkan kan ọ̀dá tí àwa ń sọ fún David Lammy pé ṣé kò mọ̀ pé ìjọba gọ́fúmẹ̀ntì tiwọn àwọn colonial àwọn monarchy wọn àwọn ló dá ilẹ̀ Yorùbá rú tó wá ń sọ fún wa pé ká lọ ṣe sùúrù títí di 2075 kí a tó lè rí ọ̀nà àbáyọ irọ́ lẹ pa o ọ̀nà àbáyọ ti wà a dẹ̀ ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé ọ̀nà àbáyọ ni pé kólúkálùkù máa lọ èyí tá a ṣe ti tó bẹ́ẹ̀ ṣe pa àwọn èèyàn wa a lè má nífẹ̀ẹ́ gbogbo ọmọ Yorùbá tó wà nínú army àmọ́ ọmọ Yorùbá ni wọ́n pa lágbájá ikú ọmọ Yorùbá náà ni ṣé David Lammy sùn lójú ìjọba ẹ̀ sùn lójú kò mọ̀ pé àwọn tó pa lágbájá àwọn Fúlàní náà ni àwọn Fúlàní ló pa lágbájá àwa ń sọ fún gbogbo àwọn governors wa lóòótọ́ ẹ̀yin ni Elédùmarè gbé ọwọ́ lé yín pé kẹ́ máa darí wa àmọ́ a máa da gbogbo state rú pátá ni mo sọ gbogbo local government pátá la máa dàrú gbogbo local government ò ní nísinmi àfi tá a bá gba Yorùbá nation ìgbà yẹn ó kù díẹ̀ ni ẹ lọ máa múra sílẹ̀ fún wa gbogbo local government kò ní sísinmi níbẹ̀ kò sẹ́ni kankan tó máa kúrò ní state ẹ̀ inú state yẹn náà láti máa ṣe crisis inú state yẹn láti máa dá gbogbo sùúrùtù yẹn sílẹ̀ and it will happen very soon kò sẹ́ni kankan tó máa travel láti Kwara gbogbo 191 local government kò ní nísinmi níbẹ̀ torí pé ẹ̀ fáwọn èèyàn wa nísinmi ebi ń pa àwọn èèyàn ìyà ń jẹ wọ́n ẹ̀yin ń gbádùn ẹ̀ ń ṣe gbogbo tó wù yín. We will disrupt everything and I mean it we will disrupt it. Write this down a máa disrupt gbogbo activities tó ń ṣẹlẹ̀ ní gbogbo state láti Kwara títí dé Lagos state it will happen ìjọ yẹn tẹ̀fẹ́ mọ̀ yẹn là ní sọ fún yín òru ni wọ́n ń ṣèkà òru la máa wọlé wá bá yín ní gbogbo state yẹn òru la máa wọlé wá bá yín and I mean this now òru la máa wọlé wá bá gbogbo yín ẹ ní kúure because ẹ lè máa fi àwa sí ìgbèkùn kí àwa máa support àwọn èèyàn tó wà nílé tí wọ́n dẹ̀ ń ṣe ọ̀lẹ gbogbo ọmọ Yorùbá yìí la máa múra sílẹ̀ inú state yín láti máa sọ fún wọn pé a fẹ́ gba Yorùbá nation láti ṣẹ̀dùmarè ni mo sọ inú state ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan láti máa sọ pé a fẹ́ gba Yorùbá nation ò ní wá sáyé lórí social media mo sọ fún yín everybody gbọ́dọ̀ múra sílẹ̀ ní gbogbo local government tó bá wà àtọbìnrin ni àtọmọdé ni àtàgbàlagbà ni àtọlókòwò ni àtẹni tó disagree ìyà ń jẹ gbogbo ọmọ Yorùbá àwọn olóṣèlú ló ń gbádùn ẹ wọ́n máa sọ fún wa pé ká má sọ̀rọ̀ ọmọ Ìgbò Sanwó-Olú ó fẹ́ Ìgbò nínú ọdún yìí náà ni kíyàn kan máa bá mi sọ̀rọ̀ pé ká má sọ̀rọ̀ ọmọ Ìgbò àwọn àtọmọ Ìgbò àjọ máa ṣe tá a máa fi jáde kúrò ní Nàìjíríà ni I will work with Simon Ekpa bẹ́ẹ̀ bá fẹ́ kú ni kẹ́ kú bẹ́ẹ̀ bá fẹ́ kú nǹkan kú a máa bá Simon Ekpa ṣiṣẹ́ tá a máa fi exit Nigeria that is what we are going to do we will shut down the whole local government in Yoruba land à ń sọ fáwọn gómìnà pé tó bá rò pé rọ́lá nǹkan ni ẹ dán wa wò ó kù díẹ̀ it is just a matter of time ẹ pé bàbá Akíntóyè kájọ yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí nípa pé Yorùbá fẹ́ lọ if not ẹ ní lè ṣèjọba nínú state yìí ni mo sọ ẹ ní lè ṣe anything nínú ilẹ̀ Yorùbá torí pé nǹkan lẹ́ni ilẹ̀ yẹn ẹ lè fọ lórí burúkú ti yín fún ọdún mẹ́jọ ẹ máa fi kówó jọ ẹ máa fi fẹ́yàwó ẹ máa fi ní girlfriend ẹ máa fi travel ẹ wá fẹ́ fi ní gbogbo alára ẹ ní kúre ni mo sọ ògùn máa wọlé pa gbogbo yín ni
láti òkè délẹ̀ láti Sanwó-Olú títí dé Ògùn state títí dé Kwara títí dé Ọ̀ṣun state gbogbo ilẹ̀ Yorùbá ẹ̀ ní ṣoríire ni mo sọ a máa make sure pé ilẹ̀ Yorùbá yẹn gangan ilẹ̀ north kan láti máa jà ilẹ̀ Yorùbá yẹn láti máa kọ́kọ́ dàrú ká tó gba lọ sí north nígbà tá a bá ba bíbà jẹ́ tán àwa lọ bá wọn ní north tó bá fẹ́ fa ogun kó fa ogun ẹ sọ fún David Lamid ogun bọ̀ ní Nàìjíríà ogun máa dé Nàìjíríà mo sọ fún yín láìpẹ́ láì jìnnà ẹ ní kúre ẹ jẹ́ àgbọn tí bàbá wa sọ bàbá Akíntóyè lánàá my name is Olayomi Koiki ẹ bá ń gba orí share button ẹ jẹ́ àgbọn tí bàbá sọ lánàá. ọ̀rọ̀ Yorùbá ló jẹ́ kán ṣe é but irọ́ pátápátá ni gbogbo ẹ̀ àwọn fúnra wọn ò fẹ́ kí Yorùbá ní kí Yorùbá kúrò ní Nàìjíríà kí Yorùbá ní ìlọsíwájú rárá wọn ò fẹ́ nǹkan tí wọ́n fẹ́ ni pé kán máa ṣe politics kán máa rí nǹkan tó bá wà Nàìjíríà kán máa pín mọ́ra wọn lọ́wọ́ kí Yorùbá kán máa jìyà the masses of Yorùbá people máa jìyà onílé lọ́nà Yorùbá kọ́ adẹni tá a bọ́ sí ẹ̀bá títì máa tọrọ oúnjẹ jẹ nǹkan tí àwọn òfẹ́ àníkó gbogbo wọ̀nyẹn tí èèyàn má lè rìn ní títì àwọn Fúlàní wọn á yà ń bùṣe èèyàn wọn á pa ìjọba ọ̀dẹ ní sàn kankan pa ẹ̀ Federal Government of Nigeria ò ní sàn kankan pa ẹ̀ àti kọ́kọ́ gbogbo Buhari Fúlàní ni kì í ṣe Fúlàní ni Tinubu rárá o kì í ṣe Fúlàní o lọ́sà Buhari ò ṣe sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Fúlàní pé wọ́n ń pààyàn káàkiri bẹ́ẹ̀ náà ni president ilé ìwé sọ̀rọ̀ nípa àwọn tó ní Nàìjíríà ló sọ fún wọn pé wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa Fúlàní. Màá ṣàlàyé yé ilé ní 1959 wọ́n ṣe election bàbá wa Awólọ́wọ̀ win election bí o tẹ̀ dẹ̀ win pátápátá ó win more than all the other parties. Olóde yẹ kán pèpè kó wá fọ́ọ̀mù ìjọba bọ̀ wọ́n ń pọ̀ wọ́n yí pọ̀ wọ́n pọ̀ Governor General ìgbà yẹn òun fúnra rẹ̀ ló kó team jọ tó máa rí the election yẹn fún àwọn northerners. Bílẹ̀ ni nǹkan tí northerners fi jẹ́ àwọn tó ń fẹ́ràn kí náà ṣe fẹ́ràn northerners because they were not educated. They will be easy to deceive. Under them, it will be easy to exploit Nigeria to the fullest. Ṣùgbọ́n lẹ́ni biribiri láyé yìí ayé ò dúró sọ́nà kan. Bẹ́ẹ̀ni bàbá. Ayé ò dúró sójú kan. Ní máa bínú sí àwọn British lẹ́ni pé wọ́n ṣe nǹkan tó ń ṣe. Wọ́n ti ṣe. Àwọn ló sọ fún Ọbásanjọ́ ní 1979 pé Awólọ́wọ̀ ò lè succeed yẹ o. 1979. Àwọn ló sọ fún Babangida àwọn àti Fúlàní ló sọ fún Babangida ní 1993 pé Abíọ́lá win election kò lè ṣe president bí Yorùbá ni. Àwọn Yorùbá gbọ́ngbò wọ́n ní intellectual power too much. Àti pé Abíọ́lá mú tiẹ̀ wá ní kinní kan kékeré kan tó yọ lẹ́nu túnbọ̀ sí ní tiẹ̀ apart from being Yorùbá. Ó ti pẹ́ tó ti ń sọ̀rọ̀ reparation pé àwa dúdú a máa bẹ̀rẹ̀ ìsanwó padà fún wa fún gbogbo ìyàtọ̀ wá láti gba slavery. So the only Yorùbá man tí wọ́n lè gbà Yorùbá tó bá surrender pátápátá pé ọkẹ́ mi ò ní ṣe ọ̀rọ̀ Yorùbá rárá ọ̀rọ̀ nǹkan tí àwọn Fúlàní bá ti ń fẹ́ ni mo máa ṣe torí àwọn under the Fúlàní ni àwọn British ti rí tí wọ́n jẹ fúlẹ̀ lára Nàìjíríà. Láti bí ọdún bíi mẹ́rin márùn-ún báyìí a ti ń sọ̀rọ̀ French ọ̀rọ̀ àwọn French bá ń ṣe ṣètò wípé ká máa kó jẹ́ pé gbogbo owó tí àwọn former colonies wọ́n bá make bank account France náà máa san sí tí wọ́n bá fẹ́ gbà lára ẹ̀ wọ́n máa yá ní at interest and so on. Eléyìí tí àwọn British ṣe under àwọn Fúlàní ó fẹ́ burú jù yẹn o. Àwa ò fẹ́ máa sọ báyìí ni
àfẹ́ sọ́ba torí pé lẹ́tà kan tá a gbé síwájú prime minister wọn kò kì í ṣe lẹ́tà tó èèyàn lè gbé tì ọ́ kò possible láyé yìí. That letter is overpowering and so ọ̀rọ̀ tí foreign secretary David Lamy pé ó wá sí Nàìjíríà kò ní kankan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá rárá kò ní kankan ṣe. Irú remark tó dẹ̀ yẹ kí prime minister ṣe náà in a developing country like Nigeria náà ni wípé I hope pé lágbẹ̀rún ọdún èní ẹ̀yin lè máa jẹ́ the greatest economy in the world that kind of trash. It has nothing to do with the Yoruba people. It has nothing to do at all with the letter we submitted to the Prime Minister of the United Kingdom. Therefore, we are in this war to win it, and we will win it. So I'm not very proud. Plan that mo like ibi tí bàbá ti sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. We are in this to win it, and we must win it. We will win it, thank you, and nobody can stop it. So ẹ fẹ́ gbọ́ ìtókù ẹ lọ sórí Yorùbá World Media níbẹ̀ lẹ sì máa gbọ́ ọ̀rọ̀ tí bàbá wa fi bá wa sọ̀rọ̀ lánàá ìwọ̀nba tí a máa lè lò níbẹ̀ òun ni a ti lò yẹn. Nígbà tí a ti jọ àwọn ọ́díò kankan síta brọ́dà mi kan náà ó ti fi voice tiẹ̀ náà ó fi ránṣẹ́ sí mi pé ẹ bá wa fi eléyìí náà ẹ bá wa fi kún èyí tí ẹ ń lò lọ lọ́wọ́lọ́wọ́ ẹ jẹ́ ká gbọ́ èyí tó sọ láti iléeṣẹ́ wa ní bíbá. Ẹ bá mi gbọ́ wọlé share button èèyàn 153 ló ń wò mí lọ́wọ́lọ́wọ́ lórí Koiki Media èèyàn 70 péré ló sì bá wa ṣe thumbs up yẹn ibì kan wà níbẹ̀ tó sọ pé ọlọ́wọ́ báyìí ẹ kọ́ thumbs ẹ̀ up ó máa recommend the video yìí for the next channel the next person kódà àwọn tí wọ́n bá wà against wa mo wá ń sọ fún gbogbo àwọn ọmọ APC pé a nífẹ̀ẹ́ yín gan àmọ́ àwọn tí wọ́n ń darí APC wọn ò nífẹ̀ẹ́ yín rárá torí pé epo tẹ́ ń rà nísìnyí àti APC àti PDP gbogbo alájọ ń rà ní ọ̀wọ́n gbogbo ráìsì tí wọ́n gbogbo tá a ṣe fẹ́ gba Yorùbá nation àkọ́kọ́ gbọ́dọ̀ sọ fáwọn bàbá pé kó má jẹ́ kí ogun kó bẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá ẹja gbọ́n tí arákùnrin wa ṣe. Now, this is the message for all kings in Yoruba land. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, either òjọba politician or òjọba original tífà mú tífà yàn. Àwọn ọmọ Yorùbá ló rán wa sí yín. Àwọn ọmọ Yorùbá ní ká sọ fún yín pé ìyà tí àwọn jẹ tí bàbá àwọn jẹ bàbá àwọn tó jẹ títí tí bàbá àwọn náà tún jẹ títí tó fi dórí àwọn náà títí àwọn ò fẹ́ káwọn ọmọ àwọn tó ń bọ̀ kí wọ́n jẹrú ìyà náà. Àwọn ò fẹ́ kí àwọn ọmọ tó ń bọ̀ kó jẹrú ìyà náà. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, gbogbo àwọn ọmọ Yorùbá pátá wọ́n láwọn ò fọwọ́ sí amalgamation another amalgamation tẹ́ fẹ́ sign pẹ̀lú British. Oko ẹrú tó ti kọjá àwọn ò rẹ́dì láti ṣe mọ́, àwọn fẹ́ dá dúró ni. Ilẹ̀ Yorùbá tiwa ni ká dá dúró sí, Yorùbá nation a fẹ́ dá dúró ni. Àwọn ò fẹ́ kẹ́ kó àwọn pé British kan wọ́n tọ́ ṣé gbogbo títànjẹ tó ti tan àwọn bàbá wa jẹ kọjá ìyẹn náà lẹ tún fẹ́ kó àwọn sí. Àwọn ò ṣe, àwọn ń fi àsìkò yìí sọ fún yín báyìí gbogbo ibikíbi tó bá wà lẹ̀ Yorùbá. Àwọn ọmọ Yorùbá sọ pé àwọn ò fẹ́ amalgamation anything, àwọn fẹ́ dá dúró ni. Ẹ̀yin bàbá wa ẹ má pògùn léra yín lórí o. Ẹ̀yin bàbá wa ẹ má jálé agbọ́n o. Ẹ̀yin bàbá wa à ń fàsìkò yìí sọ fún yín o. Ẹ má jẹ́ káwọn politician kan ti ọwọ́ yín bọ̀bọ̀kúbọ̀ o. Ẹ má jẹ́ ká kógun jara wa nílẹ̀ Yorùbá o. À ń sọ fún yín o, ojú tàwa ti là débi pé tẹ́ bá jálé agbọ́n
agbọ́n àtàyìn o ẹ má jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní para wa fúnra wa ọ̀ ẹ̀yin bàbá wa à ń sọ fún yín ẹ má fọwọ́ sí ìwé kankan a fẹ́ dá dúró ni nílẹ̀ Yorùbá ẹ má jẹ́ kí ogun ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá o torí ànígbà o gbogbo tó bá gbà la máa fún o ẹ lè máa wò pa àtó kankan ẹ lè máa wò pa kéré o ibi táwọn ẹsẹ̀ àwa gan gùn dé ẹ̀yin ò mọ̀ o ẹ má kógun jalè Yorùbá à ń sọ fún yín o àtàbárà lé àtàbárà oko o a fẹ́ wọn Nàìjíríà mọ́ oníkálukú kó lọ lọ́tọ̀ọ̀tọ̀ Yorùbá nation ló ń go back. mo kí brother wa a máa ṣojú òpó in the next 30 minutes tẹ́yìn náà máa dá sí mo lè wá fi àǹfààní káfí kí àwọn ọmọ Yorùbá tí a jọ wà lórí ìkànnì torí pé ó má dàbí ìgbà tó yẹ pé ṣé torí ìwọ ló jókòó sórí fọ́nrán ni gbogbo bí platform tó kùnà lọ ti máa ń kí wa tí ẹ ṣe fẹ́ wá yàtọ̀ Ọlọ́run ní jẹ́ kí tèmi yàtọ̀ mo kí ẹ níbẹ̀ ìyá wa Ìfagbémilékè ibùdókè wà kọlù kọ́kọ́ wọlé àmọ́ mo fi tẹlẹ́dùmarè mo fi kí ẹ Ọmọbọ́lájí Abdullahi mo kí ẹ brother mi mo kí ẹ Ọlámilékan Olúṣẹ̀sí mo kí ẹ̀yin tẹ́ wà ní Belfast mo kí màmá bọ̀bọ̀ mo kí Yetunde's kitchen mo kí brother mi Kúnlé mo kí gbogbo ẹ̀yin tẹ́ wá láti Dublin náà Dizzyman 123 Yorùbá self-determination is an inalienable right èmi náà fi fóònù kan ṣe níbí báyìí ni mo bẹ̀ wá lẹ́ẹ̀kan sí ẹ bá wa dá sí iléeṣẹ́ yìí kí a lè ra fóònù tó kù fáwọn ọmọ wa kí ẹ lè máa gbọ́ wọn kétékété Dizzyman sọ pé the Scottish March for Independence is not disrupted by the police. The Yoruba people's self-determination is legal and it is illegal as well in Scotland. Ọmọtóyọ̀ṣọ́ Ọláwùnmí mo kí yín mo kí Àrólé Odùduwà ó ní please love and share mo kí ìyàwó Eunice Adélẹ́yẹ wọ́n ní a very good morning to you my dear brother ẹ kú iṣẹ́ o the Lord will continue to strengthen you. Ká ṣe ní kíákíá torí àsìkò mo kí bàbá wa Àlàdé wọ́n ní the sound is very low. Bí alátọ̀dọ̀ yín ni o sound yẹn wà okay bí alátọ̀dọ̀ yín ni Olújìmí Káyọ̀dé mo kí wọ́n ní Kóìkì a kú ìparí oṣù bẹ́ẹ̀ ni ìparí oṣù kẹ oṣù má ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni Ọlọ́run Yorùbá nation ada dúró Skytech we are all Yorùbá nation believers in our nation freedom recognition all over the world Yorùbá nation no going back mo kí ẹ triple DRS ẹ bá ń kí gbogbo àwọn tí woolwich lẹ́ẹ̀kan sí i mo kí ẹ Ìfagbémilékè mo kí ẹ Azeez Gbadéṣeré láti ìlú Amẹ́ríkà ní Florida mo kí gbogbo ẹ̀yin ti United States ní gbogbo bíi pé ẹ kú new president yín tó máa wọlé ní January tó bá máa sign ẹ tó bá sọ ẹ̀yin rather ìyẹn Donald Trump and we hope Trump will look into Africa kó jẹ́ kó lókàlùkù máa lọ nígbà tí ìjà bá bẹ̀rẹ̀ Blessing Dabi but the Yoruba people you are fighting for need to stop the delusion. It's the same thing. Everybody has their issue. Biafra, not everybody believe in it. So as much as you might say what you are saying, not everybody believe in it. Go on, load the program now. So not everybody believe in Biafra, but yes, we will have Yoruba people that doesn't believe in it, and we also have Yoruba people that would also not believe in the self-determination. That does not mean we must not continue to fight for our people. Mo kí ẹlẹ́ǹkan sí o Azeez Gbadéṣeré mo kí Sunday Oyèwọlé mo kí ẹ bàbá mi Benjamin Adumati gbogbo gbà ni bàbá mi máa ń fi owó ránṣẹ́ sí wa ṣé gan ni Precious Family TV mo kí ẹ wọ́n ní Biafra declares let Yoruba move into action bó ṣe láti rí nìyẹn if the Biafra are moving the Yoruba must move as well. I believe that is the only option and that is the only way we can slow down the government if they're going to attack the Biafra in December. As we all know, the fight for Yoruba nation is a fight for freedom for the Biafra. The fight for Biafra nation is a fight for Yoruba nation. We may have our differences, but let us remain together to push Nigeria out of the way. Just like Obasanjo said, push them out of the way. I am not calling for violence. This platform is not for violence, but this platform is preparing Yoruba people for war against those that wants to kill us, against the terrorists that continue to push their agenda on the Yoruba soil. And we must also have enough weapons to fight because that is the only language that terrorists understand. America will not use microphone to eliminate terrorists. British will not use the same thing. We need a lot of weapons to fight, to defend ourselves and to protect our territory. Dennis. In fact, our freedom left with the Obas, but they are so comfortable, and I love that part. And this is very serious. Àwọn ọba wa gangan níṣẹ́ tó yẹ kó ṣe tó pọ̀.
but rather they are just sitting behind the fence. Àwọn gangan ló níṣẹ́ tó pọ̀ láti ṣe. Ṣé ti ṣe kíní tán ní kò ṣe? Ice. Ti gbàgbé, okay. Àwọn leader, àwọn ọba wa, mo fẹ́ ká máa rí ojú wọn kébì náà gbójú tèmi wọlé. Mo fẹ́ kí gbogbo máa wo, kò ń ṣe gbogbo wọn léléyìí o. Ó dàbí kí n lọ gbé àwọn tí wọ́n wá fún ti bàbá wa Olóyè Ìgbòho náà kí n á dẹ̀ mọ́. Aláwọn ọba tó ní tó support Yorùbá nation, but a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ní no, àwọn ò fẹ́ Yorùbá country nísìn, àwọn máa sign ìwé àdánù pẹ̀lú àwọn British. Bàbá mi Benjamin Adumati, I need the mobile phone, ẹjọ́ etí Ọlọ́run bá bùkún yín ní náírà lẹ́fẹ̀ẹ́ fi ṣọ́ndẹ̀ ni àbí ní pounds. Mo fẹ́ ra fóònù yẹn lénìí tó bá possible ẹjọ́. Dennis, in fact, our freedom is left with the Obas. Ọba wo ló ń sọ̀rọ̀ ẹ̀? Kábíyèsí o, bàbá mi Ọ̀jájá tí mo fọwọ́ gbá orí fún yín báyìí. Àrólé Odùduwà, tẹ́ bá gbé ohùn síta nísìn, kábíyèsí, a máa defend gbogbo ilẹ̀ Yorùbá on your behalf. Tí bàbá aláṣọ fún kò bá lè defend ilẹ̀ Yorùbá, àwa máa defend ẹ̀ fún yín. Àwọn ọmọ yín ni o. Ẹ lè ní ọmọ kéékèèké ni wá, a máa fẹ́nu wa defend ẹ̀, a fi gbogbo nǹkan defend ẹ̀, ẹ̀dẹ̀rọ wa lágbára dáadáa. Tó bá jẹ́ pé mo mọ̀ pé ẹ̀rù ò bà yín torí ẹ̀rù ń bá ọba ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kí Sultan of Sokoto àti British kọ́kọ́ yín sí ṣọ̀lọ̀bọ̀ against wa. Àwa nífẹ̀ẹ́ yín gan ni kábíyèsí. But tí ẹ bá ń bójú sẹ́yìn náà pariwo báyìí, gbogbo ilẹ̀ Yorùbá pátá la máa make sure pé a strangulate ká fi jáde nínú Nàìjíríà bó ṣe máa rí nìyẹn. Mo kí ẹlẹ́ẹ̀kan sí Dizzyman. Olújìmí Kálọ́wọlé, àwọn èèyàn kún ètò yìí mọ́ torí pé bóyá wọ̀ nífẹ̀ẹ́ sí nǹkan tá à ń ṣe níbí báyìí. Mo kí ẹlẹ́ẹ̀kan sí Tony Adigun, mo kí Ọlá Michael, mo kí Yàwá Eunice lẹ́ẹ̀kan sí, mo ti kí gbogbo ẹ̀yin tẹ́ mo ti kí bẹ́ẹ̀ yẹn. Màmá mi ìyá ni Yorùbá nation is what we want. Ọmọkọ Yorùbá tòótọ́ want to go. Àfẹ́ Nàìjíríà for 2075 ìlú òpó. Mo kí akéde, mo kí Real Yorùbá lórí àwọn tó darapọ̀ mọ́ wa lórí Twitter space. Mo kí ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lórí Instagram. Ó tó jọ́ mẹ́ta. Mo kí Gani Olóyèdé, Adéwùnmí Adénípẹ̀kun, mo kí ẹ. Mo kí Ọlámilékan Ọpẹ́, mo kí Ọlárẹ̀wájú dáadáa. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pé akọni Yorùbá ni wá, kò sẹ́nì kankan tó máa threaten wa, àwa lá nílẹ̀ wa. Yakubu Kọ́láwọlé, mo kí ẹ. Mo kí lẹ́ẹ̀kan sí Adéníyì. Karim Abdulrahman, mo kí gbogbo ìlú Ìbàdàn. Mo kí gbogbo ọmọ Yorùbá àtàwọn tó disagree. Mo kí ẹ Gabriel Son, Friday Godwin, ó ní no more Nigeria. Mo kí ẹ̀yin tẹ́ wà ní Anambra, mo kí ẹ̀yin tẹ́ wà ní Kano, mo kí ọmọ Yorùbá tó ń bẹ ní Sokoto. Àníṣe ogun ti wọlé, ọ̀nà wo la máa gbà? Ẹni tó bá wá sọ pé ogun ò tí wọlé, ẹ mọ̀ fáwọn máa ń ní ẹ̀rí. Tó bá di ìwọ̀nba díẹ̀ sí ní sá máa ṣojú òpó kẹ láǹfààní àti wá pè wọlé. Àní bú ọba lórí bíbà àbọ̀ a máa pè wọ́n ṣàkíyèsí ni. Ẹja gbọ́ ohun tí bàbá yìí tó sọ fún wa nípa bóyá Yorùbá ti wà nínú ogun àbá àsí nínú ogun. Torí pé gbogbo wa náà la mọ̀ pé a ti wà nínú ogun. Ẹja gbọ́n tó sọ. So what do they expect of us now that this war is on our doorstep? Of course, there has got to be civil mobilization. And if we keep waiting for this to be centrally handled, we're all going to become, if we're not already, slaves in our own land. That for me is personally intolerable. It's not an acceptable condition. And whatever it takes, I stand ready to contribute in any way. Ẹ̀gbọ́n tí bàbá Wọlé Ṣóyínká sọ, whatever it takes ni Koiki Media náà máa sọ. Ó lè má tẹ́ nǹkan lọ́rùn, ó lè má comfortable fún nǹkan. There's nothing I can do to that. But the fact remains is that we will not sit behind this camera and try to shut our mouth because a fẹ́ please àwọn kan àbí a fẹ́ yẹ káwọn kan feel cool. A máa strangulate gbogbo local government ni bó ṣe máa rí nìyẹn. Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ ká strangulate ẹ pè wá sórí ìjókòó ẹ̀yin ọba, ẹ̀yin especially ẹ̀yin ìjòyè, ẹ̀yin governors. Mo kí gbogbo àwọn èèyàn wa, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́ wa ní gbogbo ibi tí Elédùmarè ti ní kẹ́ máa gbọ́ wa.